Ọ̀yọ́ tí ń yọ́ mọ́lẹ̀. Kí ló tún ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ báyìí láàrin bàbá Jóbíewé àti Kọ́lá Olótùú? Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin àgbààgbà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ dá sọ́rọ̀ wọn. Kí ló ṣẹlẹ̀ gangan tó jẹ́ pàtó ohun tó dá rúgúdù sílẹ̀ láàrin àwọn méjèèjì? Ẹ jẹ́ ká farabalẹ̀ ká jọ wo fídíò yìí. Àyìndé mi gbéra nílẹ̀ ọ̀dìdè ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún. Bẹ́ẹ̀ni, ẹ bá ń pè é. Òní lọ́dún ẹ̀ ọ̀rẹ́ mi. Kọ́láwọlé ọmọ Àdábánijà. Bẹ́ẹ̀ni. Ọmọ ẹni ìjọba ní pẹ̀rẹ̀ lọ́kùnrin ogun. Ẹ bá ń pè é mọ́gbẹ́gbẹ́ àjílẹ̀. Mọ́gàjí ilé Adéṣó. Ǹdé o. Ǹdé o. Ní lọ́dún ẹ̀ o. Yóò sílẹ̀kùn bó bá yá. Ojúmọ́ màmá tó gbọ́ bí mo ti ń wí. Sòkúdolú òjì àmàkọ́ tiwẹ̀ bí òjò. Ọ̀rọ̀ rẹ̀ ọmọ panu jẹ́gẹ́dẹ́ ti iye mẹ́tẹ́ lọ́kọ̀ọ́kọ́ gbọ́dọ̀ jẹ́rẹ́ gà. Ẹ̀la ni mo kò wọ́n ní ìjòròfó. Ọjọ́ olóje eku. Bàbá yẹn àmútẹ́gà méjì wà mú bọnu tó ń petu tó kú àjà náà máa rọ́tí wẹ̀ bí òjò. Kọ́láwọlé o, èmi torí òye mo yálé yẹn o. Sọ̀rọ̀ ti pa ìwà já lọ fún mi òróyè jẹ. Mo torí adé mo délé yín. Kọ́láwọlé ọmọ Àdábánijà sọmọ pé àwọn ajá lọ fún mi òróyè jẹ pítí ajá ọmọ àpàjá fún ẹni àwọ̀jẹ tó ètò tó kú ajá náà máa rọ́tiwẹ̀ bí ojú. Òní lọ́jọ́ bí rẹ̀ ọ̀sẹ̀ púpọ̀ rẹ̀ láyé kórí jẹ́ kọ́ gbó bí olúgbogbo tí gbó. Wà á gbọ́ bí olúgbògbò tí gbò. Wà á gbọ́ bí àgbàlagbà kan. Ètò ọ̀fọ̀mọ̀ owó sóde ọrùn òwú yọ títí owó dọ́kínní. Akọ́láwọlé kò sí bọ́ ṣe lè pẹ́ láyé tó. Wàláì mo lọ́ọ̀ ní màsàré ọmọ àgbo tó di pọ́ lọ. Akọ́láwọlé Olótùú ọmọ Àdábánijà. Àyìndé Síkírù tèmi Kọ́láwọlé ẹni tiwa. Ọ̀rí pé agbe ló mú mi màlúù àrò. Ìran àlùkò ló mú mi màlúù òsùn. Lékèlékè oná ló mú màlúù kẹfún. Akeem ọmọ òye bá ń yí ẹnu dùn jù yọ. Olóní kí n wálé Kọ́láwọlé. Ọ̀rẹ́ mi Àyìndé ọmọ Àdábánijà. Olóje máa rí bàbá rẹ̀ tó ń pẹ̀lú tó kú ajá náà máa rọ́ọ̀tì wẹ̀ bí. Ilé ọmọ lámẹ̀sẹ̀ o. Ọkùnmọ́dé. Báàmì ọmọ àrídìí ògbó lókun mọ́rọ́ ogun bára fàgbẹ́. Ọmọ òṣónú ilé ògbà lọ. Àlọ́ mi ò gbárò. Ọmọ lásà òwò mi tútù rẹ̀. Àyìndé dúró kìlómítà tútù yóò fi lásà ṣe lé. Ilé ọmọ búnibúni abẹ wúwọ̀n tí wọ́n ti. Àyìndé ọmọ rínìrínì abẹ ní gbóyọ̀gàn. Ọmọ wípé nílé bàbá ẹ̀yìn Olúòjé ọmọ arọ́síwẹ̀ bí òjò. Èmi ti torí òye mo yálé yín. Àwọn ajálẹ̀ fún mi ò róye fẹ́ jẹ́. Mo torí adé mo yálé yín.
jẹ pítí ajá ọmọ apajá fún ní láwọ̀ jẹ tòkú ló jẹ ọmọ arọ́síwẹ̀. Akọ́láwọlé o onílù díẹ̀díẹ̀ ọwọ́ ni wọ́n fi ń wí ẹnu lè mi fi ń sọ̀rọ̀. Ilé ọmọ Àdábánijà la wà, ilé Kọ́láwọlé mo wà, ilé Olótù ni mo wà, ilé Mọ́gàdí ilé Adésún ni mo wà. Ọmọ Àdábánijà ẹkùn ọmọ ẹni ìjọba nípèrè lọ́kùnrin tó ń gbé tó kú ajá náà máa rántí wẹ̀ bí òjò. Ọmọ ẹ̀yìn kan ti pọ́n lóde òjèlé. Akọ́láwọlé sọ̀rọ̀ tí ìkọkùnrin ọ̀kọ́lé bàbá yìí ìràwá kan ti rẹ̀ lẹ́nujọ́ sí. Obìnrin ọ̀tá eégún ni ó kọ̀yìn ní pópó lé mẹ́tùpá kàtí bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ó kéra wà. Ìyá gẹ́lá òjé ni ó fọ̀pọ̀ ẹyin náà wà lónìí. Pítí ajá ọmọ apajá fún ẹni àwọn ọjọ́ tó ń pè tuntun kú ajá náà máa rọ́ọ̀tì wẹ̀ bí odò. Ọ̀rí ọmọ parun jẹ́gẹ́dẹ́ ti iye mẹ́tu. Rí i pé ọmọ búnibúni bèbú wọ̀ntí. Ọmọ ríni bẹ̀ gbóyẹgẹ. Ọmọ dóni abìdó màrán. Ilẹ̀kẹ̀ òjò mú kí ìgbàjẹ̀ gbó. Bíntì lẹ́nu àbúni máa bàbá rẹ̀ ní tó ń pè tó kú ajá náà máa rántí wẹ̀ bí òjò. Sọ̀rọ̀ ti pẹ́ bí bàbá yín bá ń dára lógúnlógún. Kọ́láwọlé o kìí sàṣọ àmúgbẹ̀yìn bàbá yín ni. Bí bàbá yín bá ń lófì lọ́gbọ̀n. Sọmọ pé kìí sàṣọ àmúgbẹ̀yìn bàbá yín ni. Bèrè pé kí lásọ àmúgbẹ̀yìn bàbá yín. Àwọ̀ ajá lásọ àmúgbẹ̀yìn bàbá yín tó ń pe tòtò kú àjánú. Ọmọ arọ́tíwẹ̀ bí òjò ọmọ parun jẹ́gẹ́dẹ́ etí iye mẹ́tu ẹ̀làmọ́kò wọn gbọ́dọ̀ jẹ̀gà ẹ̀làmọ́kò wọn ní ìjòròfó ìjọ olóje bá kú bàbá yín àmútàn ẹ̀gà méjì wọn mú bọnu ṣòkúdù olóòjé ọmọ arọ́tíwẹ̀ bí òjò ọmọ ẹ̀yẹ wẹ̀mí sásá lóde òjé lé ẹ̀yìn lọ́mọ búnibúni àbẹ̀bú wọ̀ntìwọ̀ntì ọmọ rínrin bẹ̀yìn gbóyẹgẹ ọmọ ìsìnkàn etí bẹ́ẹ̀ lóde òjé lé ọmọ Kọ́láwọlé ọmọ Àdábánijà ọmọ máa wí pé ìsìnkàn èyí mẹ́lòdì òjèlé ọjọ́ síkọ̀ ìṣoṣo bàbá àwọn olóje ó ń sọ pé sí kí ní ṣe tọ́ lé so ìsìn nítorí ẹ̀gà ó nítorí òròfó torí ìpàkùsọ̀wọ́ olórí ẹ̀yẹ ni bàbá yín ní sí bọ́ọ̀ bá lè ṣoṣo ìsìnṣo mẹ́ta ìsìn ọ̀wọ́n ọ̀la bàbá yín olóje oníṣìkíní ṣe tọ́ lè là ìsìn nítorí ẹ̀gà ó nítorí òròfó torí wọ́sọ̀wọ́sọ̀ olórí ẹ̀yẹ ni bàbá yín olóde oníṣìbọ́ ọ̀bádé là ọ̀la ìsìlà tán ìsìlà mẹ́ta péré o mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní bàbá yín bá nínú ìṣẹ̀ oníjọ yẹn kúdolú òjì ọmọ arọ́tiwẹ̀ bí odò àkọ́kọ́ wọn bá dẹ ẹ̀kejì abábàbà ẹ̀kẹta abóje èyí tẹ́ ẹ bá dẹ nínú rẹ̀ ni wọ́n fún olódì làwọn fi jẹ́mọ̀dẹ rẹ̀ sà èyí tẹ́ ẹ bá bàbà lẹ fún ọlọ́ba ọbẹ̀ ìlú ọmọ ayé kíní bọ́mọ lẹ́nu ọba ǹjẹ́ ọmọ ọ̀rọ̀ lọ́ba èyí tẹ́ ẹ bóje olóje bàbá yín mú pamọ́ sílé olẹ́yìn náà fi jẹ́ olóje pẹ̀tùtò kú ajá ọmọ arọ́tiwẹ̀ ilé ìyá rẹ̀ ọmọ kó wọ́n máa ti kúrò là. ṣé pé ilé ìyá rẹ̀ ni Akọ́láwọlé o Àyìndé mi ń dé àbára ajá sọ fún mi ní Àyìndé ọmọ Àdábánijà ọmọ bú owó sùn kò rùn là ọmọ àkànmọ́lẹ̀ dẹ́pọ̀ sí ọmọ ewé kan mo pè ìgbà ní jẹ́mi lérí ọlọ ọmọ àtòkè ẹ̀fọ̀n wá sóògùn lóde Ọ̀yọ́ ẹ̀jẹ̀ là wá gbà là ń bá rè lé mọ́ ọmọ gbogbo ní kìkì oògùn ọmọ ṣogun ọmọ ṣogun bàbá yín lọ ṣogun ìyá rẹ ọ̀n lọ ṣogun ló lọ gbárùgbó alárúgbèrè nù rẹ̀ lọ́lọ́gùn oníkálárúgbó parúgbó ẹ̀ mọ́ ẹ̀rí àbẹ́ẹ̀rí ẹ̀tún máa ń wọlé ẹ̀wọ̀ gbogbo orí bẹ́ẹ̀dì owó tó kù lé ẹ̀rù bẹ́ẹ̀lẹ̀ ọjà bẹ́ẹ̀lẹ̀ mo jẹ́ Akọ́láwọlé ọmọ Àdábánijà orí ìpìrẹ́pìrẹ́ lásán mẹ́gun lórí Kọ́láwọlé máa pé kí ìpìrẹ́pìrẹ́ lásán mẹ́gun lórí ọ̀bọ̀rí ọ̀tá ẹ̀ lóko àti ilé ògbéni borí àpò.
jìyà púpọ̀ kó tó kú. Ọ̀tá rẹ̀ ó jìyà púpọ̀ kan tó kú o. Àwọn ọ̀tá rẹ̀ á jìyà púpọ̀ kan tó kú. Torọ́ máa rí odó ìbáyà ẹ̀ ṣeré. Ojoojúmọ́ ayé ìyá ni. Ọ̀tá rẹ̀ á jìyà púpọ̀ kó tó kú. Ẹ̀tún wí. Ọ̀tá rẹ̀ á jìyà púpọ̀ kó tó kú. Ọ̀tá wọlé. Ọ̀tá rẹ̀ á jìyà púpọ̀ kó tó kú. Ọ̀tá wọlé. Ọ̀tá rẹ̀ á jìyà púpọ̀ kó tó kú. Àyìndé. Ọ̀tá rẹ̀ á jìyà púpọ̀ kó tó kú. Torọ́ máa rí odó ìbáyà ẹ̀ ṣeré. Ojoojúmọ́ ayé ìyá ni. Ọ̀tá rẹ̀ á jìyà púpọ̀ kó tó kú. Kọ́lá wọlé gúnnugún èékú léwe. Wàá dàgbà wàá dàgbà. Ìwọ náà ò ní bọ́dún lọ. Ẹ̀rọ dàgbà ẹ̀dá arúgbó. Ìwọ náà ò ní kú léwe. Ẹ̀rọ dàgbà ẹ̀dá arúgbó. Àwọn ọmọ yìí ò ní kú fún ẹ. Ẹ̀rọ dàgbà ẹ̀dá arúgbó. Ìyàwó ò ní kú mọ́. Ẹ̀rọ dàgbà ẹ̀dá arúgbó. Àwọn ọmọ yìí ò ní kú fún ọ. Wàá dàgbà wàá dàgbà. Àkọ́lá wọlé o, ẹ wọlé o, ẹ wọlé náà pátápátá ẹ wọlé. Ẹ dákun ẹ farabalẹ̀ díẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ ìfọ̀rọ̀ mi gbẹ́ndàgbẹ́ ìdásẹ́ farabalẹ̀ fáńkọ́ọ̀bù. Ilé Kọ́láwọlé ni mo wà. Ààfin kọ́. Olóòtú ọmọ àdàbánijà. Ọ̀rí eléyìí kọjá báhùn ẹ̀jẹ̀ aṣọ fúnra wa. Àgbàlá Àyìndé jókòó bá bẹ́ẹ̀ lọ mí lọ. Ìyá bàbá. Ẹni tí bá ń dánú kó máa ń dánú. Ó ń dánú nínú yàrá ẹ̀ ni. Èmi mọ Kọ́láwọlé olóòtú. Wàláhì owó ni owó. Kọ́láwọlé owó. Eléyìí kọjá báhùn. Àyìndé alágbàdá ìjàyà. Ikú owó ọmọ àgbà ọ̀bẹ. Ọba lọ́la olúwa. Ọ̀rí Ọlọ́jọ́ òkùnkùn pẹ́ láyé. yóò padà wá ìjọba lágbára ọ̀dọ́ wọn bá. Ẹni ẹ̀ bá gùn ní ìjọba nígboro ìlú Ìbàdàn. Bẹ́ẹ̀ni. Akọ́láwọlé o. Ikú òní lè rí ọgbà lọ́wọ́ wà lágbára ọ̀dọ́ wọn bá. Agbóhewu ń tọrọ àdàgbàkóso ń tó ṣe. Àṣẹ. Ìran alágẹ̀mọ eku máa jẹ sí. Wà á gbó wa tọ́ gbogbo ẹni ó bá pé ó kú aṣáájú ẹ kú. Ọ̀rọ̀ bí ẹkún kan wọ́n á wò kó wọlé labalábá àwọn abijáwó ojú kú ọgbó lọ. Ọ̀dọ́ àrẹ àmọ́ jágbáre bẹ́ẹ̀ ni lágbára ọ̀dọ́ wọn bá. Akọ́láwọlé ọmọ àdàbánijà. Nílò ní kẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Léèní náà ni. Eégún ni mi mo mọ̀ fúnra mi. Ajé wà Èmi láyé. tí mo padàbà àdàbà pẹ̀sì. Mo ní mo wọ́n sọ kókò bí olè lọ. Èmi sọ̀jẹ̀ májọ̀jẹ̀ ìjẹ́ bàbá láti àgbà. Eégún alárí àbí kókó létí àṣọ ẹbí ìyàwó bàbá Ganiyu. Eégún ńlá ni mí o. Mo ní mo fàdàbà pẹ̀sì mo wọ́sọ̀ kókò bí olè lọ. Eégún mi èsègùn ara oko jẹun fira mi ṣàwàdà. Èmi làlùbọ́sà bàtà. Eégún ọ̀bálẹ̀ kpọ̀rọ̀tì pàtàkì jẹ pàtà tujà. Ògùn ilé ní ìlú bẹ́ẹ̀ jàtàrí lọ. Èmi àyàn èèyàn ti bẹ̀yàn jẹ́ wo. Anikiri àná pàmò àbí ó pàmò ni. Èmi àrẹ mú bàbá láti àgbà. Jẹjẹ lówó ọmọ ayé lára. Eégún nù gòtì tí máa dún mọ́ wúru. Akọ́láwọlé o, ndé o, Àyìndé ni ndé ọmọ àdàbánijà o, Akọ́láwọlé Àyìndé, Síkírù Àyìndé, Olóòtú Àyìndé, Àyìndé tó tún lílẹ̀ bí jàrá, bẹ́ẹ̀ bá fẹ́ ra lé, bẹ́ẹ̀ fẹ́ ra lé, ẹ máa bọ̀ lọ nílé Kọ́láwọlé Àyìndé ọmọ àdàbánijà, ẹ máa bọ̀ nílé Kọ́láwọlé Àyìndé ọmọ àdàbánijà bẹ́ẹ̀ bá fẹ́ ra lẹ̀ ẹ sáré ẹ wá bẹ́ẹ̀ fẹ́ ra lé ẹ sáré ẹ wá ẹ máa bọ̀ nílé Àyìndé ọmọ àdàbánijà Kọ́láwọlé olóòtú ọmọ àdàbánijà àti mo parọ́ ní ọ̀rẹ́ bẹ́ẹ̀ tún fẹ́ talé bẹ́ẹ̀ fẹ́ talé ẹ fẹ́ talẹ̀ ẹ tún máa bọ̀ níwájú Kọ́láwọlé
rí yóò rà rẹpẹtẹ ní wàláyé mo jẹ́rìí ọ̀rẹ́ mi ọmọ abú owó sùn kò rùn là ọmọ àkànmọ́lẹ̀dẹ̀ pọ̀ sí ọmọ ewé kan mo pè ìgbanijẹ́mi lérí ọlọ ọmọ ṣogun ọmọ ṣogun bàbá ìyá rẹ ó ṣoògùn ó gbẹgbẹ alárúgbó nínú gbẹrẹ tó lóògùn ó ní kálárúgbó parúgbó ẹ̀ mọ́ akọ́láwọlé ó ní bí ò bá parúgbó ẹ̀ mọ́ wọ́n fi ìṣòro bó bá dọ̀la akọ́láwọlé àyè ìjọba nìyí ọmọbìnrin ìjọba nígbè ọkùnrin akọ́láwọlé ó yà ìwọ máa sún bàtà kẹrẹrẹ ìwọ máa sún bàtà kẹrẹrẹ inú máa ń bá wọn ọ̀tá lásán òye. Inú máa bá wọn ọ̀tá lásán. Ìwọ máa sún bàtà kẹrẹrẹ. Kọ́láwọlé máa sún bàtà kẹrẹrẹ.